lásán yìí wọn kàn fẹ́ kó yin ọlọ́run bí ọlọ́run ni o lè má like ẹni tó fẹ́ kọrin o ṣùgbọ́n ìwọ like ọlọ́run tó fẹ́ yìn hallelujah hallelujah torí náà bí ọlọ́run ẹ bá wọ̀ tí kò dìde fún o lè dìde bí o bá dẹ̀ wọ̀ tí ẹ o lè jókòó kó kàn náwó ẹ sókè. Make sure pé o ṣáàyè ń bí ọlọ́run. Àwọn tí ọ̀run máa gba ọpẹ́ wọn dà. Ó máa da ohun ẹ pọ̀ mọ́ tàwọn tọrọ. Àjọ máa kọrin ẹni. Thank you, Jesus. Ohun tí wàá sọ rèé. Máa kẹyìn sí mi. Kẹyìn sí mi ọlọ́run mo bẹ̀. Gbà tó bá ń kọjú sí ẹlòmíràn. Kéènì mú ẹbọ wá. Ébẹ́ẹ̀lì mú tiẹ̀ wá. Ọlọ́run kọjú sí ẹnìkan. Ó kẹyìn sí ẹnìkejì. Gbé ọwọ́ ẹ sókè àwọn tọ́lọ́run ò ní kẹyìn sídà. Má gbàgbé yín bíi ọlọ́run. Má kẹyìn sí mi. Má kẹyìn sí mi ọlọ́run mo bẹ̀. Gbà tó bá kọjú sí ẹlòmíràn. Àwọn tó máa yìn tọ́lọ́run ò ní kẹyìn sídà. Àwọn tọ́lọ́run ò ní kọ pẹ́ wọn lé ní. Wọ́n ni mo fẹ́ kó gbé ọwọ́ ẹ sókè. Sọ̀rọ̀ bí àlàyé. Ọlọ́run máa kẹyìn sí mi. Máa kẹyìn sí mi. Ẹ sọ̀rọ̀. Máa kẹyìn sí mi ọlọ́run mo bẹ. Alágbára. Gbà tó bá kọjú sí ẹlòmíràn. Máa fi ìyá jẹ mí. Máa fi ìyá jẹ mí ọlọ́run mo bẹ o. Gbà tó bá ń ṣàánú fún ẹlòmíràn. Máa gbà fún mi lọ Edumare Edumare. Tó bá kọ́ mi àṣírí tó. Ọlọ́run bá ti kọyàn àṣírí ẹ̀ máa tú kò sí bó ṣe lè ní packaging tó gbé ọwọ́ ẹ sókè. Má fi ìyà jẹ mí. Má fi ìyà jẹ mí ọlọ́run mo bẹ̀. Gbà tí o bá ń ṣàánú fún ẹlòmíràn. Ọlọ́run máa fi ìyà jẹ mí. Máa fi ìyà jẹ mí. Ẹ sọ̀rọ̀. Máa fi ìyà jẹ mí ọlọ́run mo bẹ̀. Bàbá o gbà tó bá ń ṣàánú fún ẹlòmíràn. Bíbélì mi wípé Fáráò lẹ́yìn òkun ń bẹ níwájú. Ísíráẹ̀lì bára rẹ̀ nínú ogun. Ó kọjú sí Ísíráẹ̀lì òkun bẹ wọn sì kọjá. Ẹ̀yìn ló kọ sí Fáráò tó kó mi lọ. Bíbélì wípé Ọlọ́run fi awọ sámà ìmọ́lẹ̀. Ó fi yí Ísíráẹ̀lì ká. The same time, the same second, ó dẹ̀ kọjú òkùnkùn sí Egypt. Ẹnìkan máa dáhùn àmì tó lágbára. Gbà tí Ọlọ́run bá ń ṣàánú fún ẹlòmíì kò ní fìyà jẹ. Eléyìí wà important ó máa kọ́. Máa fa ìsan ṣe mí. Máa fa ìsan ṣe mí ọlọ́run mo bẹ. Gbà tó fẹ́ lómìíràn lára fi hàn. A dẹ̀ máa wò ó pé ìbájẹ́ pé ara mi dẹ̀ yá ǹbá dẹ̀ yín ọlọ́run dáadáa o. Gbé ọwọ́ yẹn sókè. Àwọn tó bá máa yìn bí ọlọ́run lèmi ń bá sọ̀rọ̀. Thank you Jesus. Gbé ọwọ́ yẹn sókè.
Olorun ma fa isan se mi. Ma fa isan se mi. E soro. Ma fa isan se mi Olorun mo te. Papa o pa to fe lo mi la la fira. Eru re n ba mi o. Olorun a to bi ju. O fi shubu solo be da fi bi soke erura ba mi o ta mi olorun ale wi le se o fi shubu fasti be a se ri soke Olorun ba keyin si enikan a kon fi isubu e lift elomi ni asisi e lolorun ma so bi mo ba se o fanu e fa mi mo ma fi isubu mi elomi ran soke o gba fun salu ni gba kan aye po Lọja to fi solu sile apon le lo lara oba Ma gba fun mi lo edumare to ba ko mi ase atu O ma ko ni yan igba kan soso Bi owo yan soke Ma ke yin si mi Ma ke yin si mi Olorun mo be Eya ko re soro dada Da to ba shanu fun eluwa Awon to ma ri anu lagba gbe owo esoke pariwo Olorun ma keyin si mi Ma keyin si mi Oluwa ma keyin si mi Olorun mo gbe Baba o da to ba soju fun eluwa Baba la koko yo Omo la koko yo Emi mi la koko yo Fanu pe mi dide Baba la koko yo Omo la koko yo Emi mi mo la koko yo wa pari o pe fa lo ko me dide awon wo lo ba dide awon to ba be dide ni ko so akoko ase la wa yi ma fi sere soro bi alaye baba la koko yi baba la koko yi omo la koko yi baba la koko yi Anu lo fi gbe Joseph soke Lati nu tu la nu afi o Baba la koko yo Fanu e gbe mi dide Ibe li wi pe Potifari mu Joseph si inu tubu oba Question is Potifari kin se oba Sugbon o de mu Joseph lo sinu tubu oba láì mọ̀ pé ó máa pàṣẹ ní ọdún méjì sí ó máa lọ pàṣẹ láàfin ọlọ́run kan bẹ̀yẹ kó ní experience palace ni ẹnìkan wà tó máa fò sókè dáhùn àmì ohun táwọn ènìyàn ń pè ní ìṣòro fún ẹ lẹ́ni ó máa di ògo fún ẹ lọ́la kọ́lẹ̀ nǹkan sí pẹ̀lú inú dùn dùn bàbá alákòókò yìí bàbá alákòókò yìí ọmọ alákòókò yìí ọmọ alákòókò yìí Ẹni mímọ́ la koko yìí o. Fanu gbé mi dìde. Fanu gbé mi dìde. Má bínú a ò ní àkókò. Ṣùgbọ́n o máa dá ọpẹ́ yẹn padà sínú ọkàn ẹ. Kó lọ yìn bí Ọlọ́run.
don't praise him because he's lekun rem lekun mos that is singing mayin tori pe olorun ko so be lo ma korin sugbon yi tori pe o mo bi olorun o si nje olorun gba na lo le ri ere awon to ma ri ere gbada wa lo sako sawon eyan ko je ko mo pe olorun si e lore oko ta ye ro pe ko le bu yo lara mi tara tara oko mi o ye kabesi o bi o mo boya o ma so be lede lu ti yin e kere kere so wa te lu yin ti ilaje ilaje ni bi ta wa ti wa lori omi ti ilaje ba so pe kere kere itumo e ni pe gradually die die at last o wa kan wa awon ti ogo tutu ma kan da ogo tutu ma ogo wani kara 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 o ko mi o se ko se kan e na re fi jo je ka mo pe iwo loko kara kara o ko mi o eh o ko ta ye o ko ko le bu ya la ra mi kara kara o ko mi o Baba tapa kara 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 o ko yi lola lo e sha ko sele du mari kara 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 o jesu wa ti ko jo sai ko ra baba ko ra baba ko ba wa soke ko pa ri wo o ko mi se kara kara o ko mi o Tori abani baba fo abani awani baba fo awani awa to ko ile wa sori apata jesu awa ni baba fe o awa ni roju sa ni gbon ko so ku eh kere kere o ko mi o kere kere o ko mi o oju tare mi pe kere kere o ko mi o oje Oluwa mo fe ri o Ta ti sare ye mi Awa ti pe oruko e baba Ma je ka lo lo fo Ota mba de ko mi Shami lo san lo ru gbogbo Wa fe pa titi la so fun mi Ba mi o ona ro mi Awon ti Oluwa se lore iyanida Awon to ma kuro nbi pelu agbo Iwo ni ko gbe owo e soke A ni e koko Wa ma ko soke sani Fa mi o fa mi o Pamiyo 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 Tori mi pamiyo Hey Pamiyo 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 pamiyo
gbogbo ada ba si bo lo aye mo si aye lo fun ada aye lo so aye aye lo so ada lo de ada lo aye ma so be da ìṣẹ́jú méjì láàrin ìṣẹ́jú méjì yẹn àwọn tí ayé wọn máa yí padà sí rere ni mo fẹ́ kó sọ̀rọ̀ bí olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ kí ọdún yìí tó parí ògo tó máa ń fa àwọn ògo mìíràn sókè lórúkọ jésù ọ̀run dà sórí ẹ̀ irú ògo bẹ́ẹ̀ ó máa ń jọyàn lójú gan á yà àyàn lẹ́nu á dẹ̀ ya gbogbo ayé lẹ́nu wàá wá fò sókè sọ̀rọ̀ wá ní ó tí mo lè sọ ṣáàni wí pé olúwa jọ mi lójú gbogbo gan. ó tí mo lè sọ ṣáàni wí pé olúwa jọ mi lójú gbogbo torí ó lè rí ayọ̀ ó sì múṣẹ́ thank you my Jesus thank you my Lord. Mo ṣe o Jesu, mo ṣe baba mi, olori ayo, mo ṣe thank you my Jesus, thank you my Lord. O ya baba, baba lakoko yi, baba lakoko yi, ẹni mi ma lakoko yi, ma ni gbe meji de, ma ni gbe meji de. This is going to be the last. If I me, am I in your love with you, by you know? That's your money, and you only let me. Because apani wa nile apani wa nile ewe ni bayo aye so wani ke nani o la lo eni ni mo la fi rin ajo lo aṣèbomora lọpọlọpọlọ apaniwa nílé apaniwa lòdì ẹwẹ ní báyìí ayé ṣòro ohun tá a fẹ́ wá ṣe rèé ṣorí àwọn tá a bá àwọn tá a bá rìnrìn àjò tó ń bí wa lọ́wọ́ láti má gbélẹ̀ lórí bí o bá lè ṣe àmì mẹ́ta tó lágbára torí pé yin ọlọ́run láti inú ọkàn rẹ ọ̀run yà yín yàwọ̀ ohun tí wàá kàn ṣe rè eléyìí tá a máa kọ kẹ́yìn rè o ní àyè kò sí àyè láti sáré níbí ṣùgbọ́n ohun tí wàá kàn ṣe ni pé wàá gbé ẹsẹ̀ sókè wàá wá ṣe bí ẹni tó rìn lọ sínú ògo àṣẹ tó máa parí bam ó tó fẹ́ sọ̀rọ̀ jẹ́ kó yá jẹ́ kó yá ìrìnàjò mi sílẹ̀ kí n náà jẹ́ kó yá o ìrìnàjò mi sílẹ̀ kí n náà olúwa jẹ́ kó yá àwọn tó ń lọ kí n náà àṣeyọrí o ẹ̀yin ní kẹ́ sọ̀rọ̀ ẹ rìn bí ẹni tó ń lọ ní ògo ó yá ìrìnàjò mi sílẹ̀ kí n náà ni màmá jẹ́ ó pa jẹ́ kó yá jẹ́ kó yá ìrìnàjò mi sílẹ̀ kí n náà àwọn tí kẹ́nàmì tí wọ́n jẹ́ amẹ́ríkà dà àwọn tí kẹ́nàmì wọ́n jẹ́ amẹ́ríkà ìrìn àjò mi sí amẹ́ríkà màmá jẹ́ ó pẹ́ jẹ́kọ́lá ìrìn àjò mi sí amẹ́ríkà ọlọ́run jẹ́kọ́lá.
ajumisile Canada mama jopa baba ya jakoya ni ajumisile Canada olorun jakoya oya ma fe soke olorun la se kase olorun la se kase olorun la se kase wa gbogbo aye mi jade olorun olorun la se kase olorun la se kase ma se ko ba ye mi ku yo olorun la se kase alase orun ma lo gbadde fun wa o awo tun awo si gbadde lorin oni gbadde orun ni ka ma bo ade lorin ya muludani alagogo seke oriwa lenu wa ka ma fowo oja woro eja o to baba n sere jo ya pa lowo oto ni ti toru tolu toru o oto ni ti toru oni lorin o baba ti mo ba ope ba mi tope o ma de somo baba ye lo ni demi baba mi ni mami ba mi re ku yen danu bi to wa mami e ma je kon re ku si ni legbe o le dide ko re ku yen iwo re so neyin mami iku wa du ye o fere lo fun bi da o fere wa so awon temi ni ibanu je o bi ye o fere lo fun bi da o fere mami ayi ka si la igbo iku ti ye olorun ibe ni ja o iku ti ye o dudu la larun emi mo pupa la larun ko emi te ah o je ofufu ofufu mi o ma mi to wa ni be o tabesi la mo ibanu je o fi oju re la dara o se ku mi de ri mo mi de bute o gwa yo mi ma fi won mi o awon abi amodo anowo yen soke awon abi amo ti oni siwe okun kodi to pari ti oni so kun rara awon da mami loruko jesu kori mi ko loruko jesu kori mi ko ba mi pare ah ogun masuku mo ogun marani awon to ku leyin wa sojo fun e o ibere ati afoko ma se bo si ni ile mi oluwa ori mi ko ogun fe olùfẹ́ mi bàbá yìí lọ́wọ́ ní tèmi ni ta ló sọ pé ọlọ́run ò sí iye ẹsẹ̀ fún pé. bàbá ń bẹ ọ̀rẹ́ gẹ́gẹ́ ọ̀la ọ̀fà lára ọ̀rọ̀ àṣeyẹ ọba tó ń bẹ bí gíga ọ̀bẹ nígbà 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 rẹ ògbàgbé nígbà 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 nígb ẹni bá ọbẹ̀ lábàbẹ̀ rẹ̀ lórí ọba tó pápá ṣọ̀fẹ̀ ṣọlẹ̀ yóò fún un ọba tó ń tẹ̀lé wọn lórí tẹ̀ àbí ọba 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 o. ọba tí ó gbà gbé ọ̀rọ̀ bá yẹ ọ́ sọ. ìtì máa yá ayára ọ̀gbọ́ kíkà ó pẹ̀ka lọ ẹ̀jẹ̀ ká lọ fi yín forúkọ rẹ̀ ẹ̀jẹ̀ ká yí ọba wa ọba tó tó bá ní. èmi àjò máa mú ìjọba pàṣẹ ọ̀hún àjò. sẹ́mọ̀ bàbá yẹn lọ ní tòun bàbá o bàmí tèmi tọ́pẹ́ ọmọ adé sẹ́mọ̀ o bàbá yẹn lọ ní tèmi bàbá tí mo bá rọ pé bàbá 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 mi ò ké. bàbá ṣe bẹ́ẹ̀ láìdí láìdá. dadi ọba tí ó gbà gbé ọrọ bàjẹ́ sọ. ìṣìmáyà àyà àbọ̀ kíkà ó gbẹ̀gà lọ ẹ̀jẹ̀ kájọ yìí forúkọ rẹ̀ ẹ̀jẹ̀ ká yí ọba wa ọba tó tó bá ní. dadi omi àjò máa mú ìjọba pa àtẹ ọwọ́ fún àjò. bàyà dé sọmọ dadi orin tó ń bọ lọ́nà ẹ̀ má ti jà kọ́ adesemọ bàbá tí mo dadi bínú rẹ bá dùn kó bá ní ìwé jésù gbà ó. bóyá bàbá máa bọ́ bẹ̀ mí ní bá bàbá wa. dadi óyá òòó bẹ jésù sókè ókè ká. ọmọ adesemọ bẹ jésù sókè ókè ká. bàmí fẹ́mi bàmí.
pe Jesus soke o nega e de soke olufo mi o ya pe Jesus soke o nega pastor plan ba mi pe Jesus soke o nega pastor ba kole o pe Jesus soke o nega Only for me, my body go bad. You are my destiny. I need no Jesus la na o, no kore. No ko Jesus la na o, no kore. No ko Jesus la na o, no kore. No ko Jesus la na o, no kore. Oko Jesu la na o, Oh,
ọmọlẹ́nuba ṣàkàrà yẹn o. Ayọ̀ ẹ̀rọ̀lórí ẹ̀mí ọmọ aláwọ̀ lè wọ́n ṣe. Tabara ni go ale mo e o ba mi so fun pe o lenu pa sagara yen o debi e o lori mi mu omo larun le mi so ani o soro iji oko da kan o soro iji oko da Ọgá ọgọ́dọ̀ ni ayé mi dalẹ̀. Ilé wí. Ó sọ̀rọ̀ ìdí ogun lábẹ́. Ó sọ̀rọ̀ ìdí ogun lábẹ́. Ó sọ̀rọ̀ ìdí ogun lábẹ́. Ọgá ọgọ́dọ̀ ni ayé mi dalẹ̀.
ti mo ba do baba mami ole buruku ma lo lodo mi o osuba lo ayo na le mami lo o ma de se mo no pin e ku itoju mi lati jo yi ayo o ma de se mo olo lati mo ba o do Oh my dear, my baba, you love me, baby, I love you. Allah, Allah, you love me, baby. And you can see like you go, you do be a, you do be a, you do be a. I got to my work, you go to the yellow. You go to the yellow. I got to my work, you go to the yellow. You go to the yellow. I got to Omo baba suwa mi ni dosi Omo esu ba mi pe baba o ngbona okije o okije la okije o okije ah alaba alaye lo ako ma do si ka le o baba to para ile okije o okije o ba suwa ma ya e ba mi pe baba mi lorun o obi le na okije mi baba okije o ya baba Essa pé é nito ni bé se enche o tom lano Olha a boia lo madele Ito lo batuzi Olha a boia lo madele Ito lo batuzi Olha a boia madele Ito lo batuzi Anybody but so so long. Oya lo ma dele, ido lo ma kuzi. Ayo ma de semo, ayo da. A de mi ti mo ba odo. Ayo oba to nse wu, pe ni kan nse. Oru ko re ti ni ile. Baba to nse wu. Ah, oru ko re ti ni ile. Olorun to pe a de semo. Baba ti mo ba odo, ba mi. Oba to nse wu, ani kan nse wu. Oru ko re ti ni ile. Oba to nse wu, ani kan nse wu. Oru ko re ti ni ile. Oya ti o ma wo, iwo ti o ma wo. Oya ti o ma wo, mama. Mama yo lo mi gbogbo. Oya ti o ma wo. Ti o ma wo. Ah, ti o ma wo.
patapata. Tete fun mi la yo mi o. O ma tun bo da ye mo. Ja o mu mi de mi ko. O re ma ara le. Ba mi te mi to pa tete fun mi la yo mi o. O ma tun bo da ye mo. Ayo fe. Ja o mu mi de mi ko. O re ma ara le. O mi o. Tabi ju ka se bi ejiku awe ni ti yo fe ran me ni o su bi o ani ni re ka ba se ko awe ni ti yo fe ran ayan fe be te mi e ti mi wo o ye ki se la u jo awo wa se gbogbo e ni pata pata to se wa o ko bi bi oluwa fun o gbogbo e je mi lo gbogbo wa o ra pa to lo re pe se ya wa fun mi la yo jo baba ba bi mi ko lo ni oyawo mi o ede fun mi la yo mi o o ma tun gbodo ye mo o ma mi de mi ko o ma ara ye wo o pe ma jo ba ayo ma mo we o eh baba ya lu ki lo je ma jo ba lo mi o ma jo ba lo awo o ire ayo mi ayo fe ire ayo mo ma jo ba lo wo mi ayo so pe isu ba ta loko iku wo loko anu wa so so ta baba ma wo eh o iru o ira loke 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 la o fa lo awo ma ni lo se lo loke loke la o fa lo awo ma ni lo se lo loke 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 la o fa lo awo ma ni lo se lo loke loke la o fa lo awo ma ni lo se lo mami o ya wa sun si waju je to wa lege lo ni o so fun pe mo ti lo o mo ti lo o mo ti lo o mo ti lo Mosila o mosila o mosila o mosila ejira o ti de bi ayo mi wa o mosila la wa aye o ba Jesu mi so o mosila o mosila sape lo do do daju daju o do do daju daju Àwọn ọmọ Ọlọ́run o, àwọn ọmọ ayọ̀ rere o. Àwọn ọmọ Ọlọ́run o, àwọn ọmọ ayọ̀ rere o. Sọ fọlọ́run ọba pé ọba tótó ọba tótó gbà mí o máma dẹ́hùn sí ṣe ọlọ́run ò tẹ̀gbọ́n wípé ọba tótó gbà mí o máma dẹ́hùn sí sọ.
se babiamo no lo npariwo abiamo lo sare kiri igba to ye ko je won mo lo mo ba soku e so pe baba to to gba mi o ma je usise abiamo lo toju omo lati kekere igba to ye ko mo wa ma mo nje fun lo mo ba soku so pe oba to to gba mi o ma je usise ori ba ti ku eje wa labe lo bodo ba ku eje po mu we toro ba ruju eje po lowe si olopo aye kan le to mi ni koko olorun nikan lo loto ije mi o ni duro sapede meji opo ti omu goka aye le roju agbo mogo to npariwo pe mogo ago mago ju npariwo pe mogo eyin e wa goju baba goju oni ti mba ko ki se pe mi ogun rara o leni to degun oni lati ko si ibikan oro yi wa di ka duro se pede mi je pati omu go ka aye le roju eh ore mi mo ti so yi mo duro na ani olorun lo gbe mi debi ese mi lo wo bi re si mi ya alori o lo pe mi debi ese mi lo wo bi re si mi ya baba to nje mi ni ma se beru pari pari ola a o lasiko baba lo gbe mi debi oba to nje mi ni ma se beru olorun mi oye ajo so pe baba omo emi mi mo eso ka le mi o la lewu emi la mi a seda latoyun adagbeyin ni mi o wa fi mi joba o popo to ti goda o da mi o sun mi ni re emi ni be ni asa olodun mare ni ami lohun emi la mi ayan ma ogo ogo mi ni eda emi lo fi se ranse mi akori omi oju ogo re ni so pe won ni mi ye re ninu eni ori mi ko ri nkan kan so pe opogo fole mi opogo fole mi emi alai le ni oraya o te pada opogo fole mi tori ana
akoko so po mo fe sare fi orin kan ninu album mi yan olorin e mo mo pe daddy ro ore ti olorun se ninu aye won iwo na mo mo po ori ro ore ti olorun se ninu aye oni moro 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 ore re laye mi ko se ka so aika ka to lanu re laye mi o se eniyan ba ma yan oluwa fore to se laye won oba to meda to seda awon eda niyan o pe somo soke lala ilo pila rara iwo lo kele nla ti o se gbe mi aro latadi aye kan le basi omini potent omini science omini present omini everything ni o baba mele shaiki yo olorun mi mele shaiki boruko re ga laye mi iwo lo potan lo motan lo loye tan lo so gbogbo tan olorun mimo tojo ko lori mimo nibi mimo ninu ogun mimo ninu ala mimo ninu eye mimo ninu ewa mimo ninu oro mimo ninu oruko mimo sonje mimo somo mimo oro bata mimo ojo ko lori mimo ninu logo mimo ninu mimo ogun adun mimo odade mimo olowo mimo oloju mimo olopase mimo olorun mimo kikidara mimo alagbada mimo oba to fi mimo boya bi aso awon gali won kan mimo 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 soba mimo lori te ogo mimo ori aye ni opaye o emi abu olodun maye ya baba ni wa jure o ma se o hallelujah aje kan dide ninu abo mi na awa ti olorun se lore ti o ti re wa aje kan dide kan yin baba yin mo pe abon mi yen ni se mi lore he has done great things in my life I know one great things more than imagination lo se fun mi I don't know I could be here baba yen lo pe mi je po ola emi mo pe mo le debi eleduwa lo si mi le emi mo pe mo le debi eleduwa lo duro ti mi owo mi debi tayo mi wa ọkàn mi balẹ mo sori aye mi dara iwa ba mi o eleduwa lo se mi loye igba tọlọrun yen fun mi lori ona ohun ti mo n bere lọwọ baba yen ṣùgbọ́n kò tí ì ṣe ń gbà yẹn ó ṣàní máa sọ pé mo ti ṣe máa sọ pé o ti débi gíga yẹn mo wá ń fi ìgbàgbọ́ kọ́ ó níbi tó bá ti dé ṣàmà kọrin yẹn sọ pé èmi ò mọ̀ pé mo lè débi elédùúwà ló ti mí lẹ́yìn èmi ò mọ̀ pé mo lè débi elédùúwà ló dúró ti mí ọmọ mi débi tayọ mi wà ọkàn mi balẹ̀ mo sori ayé mi dára ẹwà bà mí o ṣe mí lọ́rẹ́. Se lore o je ka ma yin baba yen logo mo ni lati nu ogbon lo ti pe mi jade wa mo ti sanu ko to wa mi re o ero ona wa wo re to luse o ra mi pada o so mi domo ara ile wa ba mi dupe gbogbo koko ide mi lo lu fo o ba mi segun to ga ju mi lo ọkàn mi balẹ̀ mo sori ayé mi dára ẹwà ọba mi o elédùmarè ló wá mi rí èmi ò mọ̀ pé mo lè débi elédùwà ló ti mí lẹ́yìn èmi ò mọ̀ pé mo lè débi elédùwà ló dúró ti mí ọmọ mi débi tayọ mi ọkàn mi balẹ̀ mo sori ayé mi dára ẹwà ọba mi o elédùwà ló ṣe mí lọ́rẹ́ hallelujah. Oya emi yo gbe oga ale ra bomu ya ko wa awa ta ba fe enjoy orin si le alonu alagbara lori opa eniyan de boya yo gbe oga ma polu agaye emi yo gbe oga ijesu da won ba you
Honey!